fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. ètò láti mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin ọmọdé lágbà nínú ilé yìí, mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ odò bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. tó ẹ jẹ́ n kọ́kọ́ fi ìdùnnú hàn. Let me appreciate everybody. Gbogbo olólùfẹ́ mi pátá káàkiri ayé, ẹ ò ní kábàámọ̀ o láṣẹ Ìdùmarè. Yorùbá bọ̀ wọ́n ní ènìyàn láṣọ mi, bí mo bá dàgbàdàgbà tí mo bá darúgbó, ènìyàn láṣọ mi. Mo padà rí pé ẹ̀yin olólùfẹ́ mi kìí ṣe pé ẹ nífẹ̀ẹ́ mi nìkan, ẹ tó hùwà wípé ẹ dúró tì mí ti pátápátá. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo ohun tó pè mí, gbogbo ọwọ́ tó tẹ messages àti gbogbo ẹnu tó ṣe àdúrà fún mi lánàá, ẹ̀yin náà ẹ ní kábàámọ̀ lágbára Ọlọ́run ọba ẹlẹ́dàá. Ọlọ́run á gbàdúrà yín, Ọlọ́run á ṣe dáadáa fún yín. Nítorí tó wá yà mí lẹ́nu ni pé èmi mọ̀ pé téèyàn bá ń dádùnú birthday, èmi mọ̀ pé wọ́n tún máa ń fún un lówó. mo kàn sáà ráwọn èèyàn tó ń sọ bàbá gbàgede send me your account, send me your account. mi nà rí ẹ tún fún mi lówó ni. ó dáa o, gbogbo ẹni tó send sínú account mi, ìdí mò ń sọ yìí, ìyá kẹsẹ̀tì mo mọ̀ pé máa tún jáde, àtúnlótú ti ń tọrọ owó, àti ọ̀rẹ́ mi ọba bíntín mo mọ̀ pé tó máa tó jáde. Mi ò tọrọ owó lọ́wọ́ anybody, fúnra wọn ni wọ́n ń gbìn nídìí kí n tọrọ owó. Torí pé àwọn fans mi tó ń tẹ̀lé mi, àwọn tí orí wọn pé tán ní làákàyè ni, tán dẹ̀ nífẹ̀ẹ́ mi tòótọ́, tán dẹ̀ mọ rírì iṣẹ́ tí mò ń ṣe. They were asking me yesterday, bàbá gbàgede send account yẹ, àwọn tó ní wọn ti ẹ̀ wúlẹ̀ pé mi, mo kàn rà láti tó wọlé ni. Mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Ẹlòmíì tó ń gan kó ṣe tí ò tó jẹ́ pé Nàìjíríà ti kọ lòbè, mo dúpẹ́ lọ́wọ́ ti yín náà. Ọwọ́ pẹ̀ tí ẹ rí ni mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́. Yorùbá lẹ́ni tó rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbàgbéje èèyàn ní òtí ẹ̀ wo bí tá a wà. Ọwọ́ pẹ̀ kí mi kú happy birthday, mo dúpẹ́, ẹ ṣé o. Mo wá bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́ má jẹ́ kí ẹyọ kan tí mo ṣe yìí, Ọlọ́run má jẹ́ jáṣe gbẹ̀yìn mi láyé. Ìwòye ọdún tó ń bọ̀ kí n má dẹni tẹ́fẹ̀kún rántí, kí n má dẹni tọ́fẹ̀kún rántí. Happy birthday next year, kọ́ má sọ pé posthumous, Ọlọ́run má jẹ́ orí bẹ́ẹ̀. Àtèmi àtẹ̀yìn náà, Ọlọ́run ò ní jẹ́ orí bẹ́ẹ̀ fún wa. Lẹ́ẹ̀kan sí lórúkọ èmi àti gbogbo ẹbí Aláwìyé pátá, mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ojúlùmọ̀, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé pọ̀, ẹ ṣé máa o, ẹ ṣé sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn kan tiẹ̀ torútorú ni mo fi ń gba kọ́, torútorú. Ìgbò sún mi, mo yá fi fóònù mi sí flight mode. Ẹ̀yin tẹ́ ìlú mi pè lánàá, ẹ má bínú, mo mọ̀ ni. Ó ti pọ̀ jù, kọ́ yẹn pọ̀. Ẹ ṣé o. Mo wá ń rora mi, mo wá jókòó láàárọ̀ yìí, mo jókòó títí mo rò pé ta ló mọ̀ mí, ta lè mi, tí mo wá dẹ̀ tí ó ṣe birthday táwọn èèyàn kí mi lọ kí mi bọ̀, kódà láti ṣẹ́ ti ẹ̀rí tì lóyìnbó yẹn no go area ni, ìyẹn ti ẹ̀ pọ̀, kọlù yẹn pọ̀. And who am I?
tí mo dẹni tó ń kí láti Amẹ́ríkà, tó ń kí láti London, tó ń kí láti Germany, tó ń kí káàkiri ayé, ẹ ṣé o. Mo dúpẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú sí yín o. Ohun tí mo dẹ̀ ń ṣe tí mo fi ń dùn yín nú, mo bẹ̀ Ọlọ́run ọba kó má jẹ́ kí n stop ẹ̀, kó má jẹ́ kí n ṣe tí ó máa bà yín nínú jẹ́ àbí tẹ́ẹ̀mí fi dunnú sí mi mọ́. Ẹ ṣé mà, ẹ ṣé sà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé yìí, níbi iṣẹ́ yìí àti níbi kíbi tẹ́ wà, mo fàsìkò ìdúpẹ́ púpọ̀. Kódà omi fẹ́ máa bọ́ lójú mi torí pé ẹ yà mí lẹ́nu pé mo ti ń ṣe birthday tọdún yìí ká màmá. Mi ò ṣe pé bóyá mo ṣe ní ceremony, ṣe pé bóyá kínní, but I must be sincere. The type of accolade and greetings tí mo gbà ní ọdún yìí 2021 mo ti gbarú ẹ̀gbẹ́ yìí nígbà tí mo launch Tani Fulani. Ìgbà yẹn ni mo ti gbarú accolade bẹ́ẹ̀gbẹ́ yìí. Ẹ ṣé gan ọmọ, ẹ ṣé gan sà. Ìyẹn kọ́ la wá sọ lónìí, mo kàn yà síbẹ̀ ni. Mo ń sọ ní gbogbo ìgbà wípé àwa Yorùbá a nídìí láti protect territory wa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé láàárọ̀ yìí níṣe la bá máa pariwo wípé wọ́n tún ti jí àwọn ọmọ gbé ní Ọ̀ṣun state o, nípínlẹ̀ Ọ̀ṣun. Níṣe la bá máa pariwo pé tó wọ́n tún ti wọlé ìwé lọ lọ́ṣun o, wọ́n ti kó àwọn ọmọ o, nítorí pé oríṣi iléèwé méjì ni wọ́n ti gbé àwọn gbọ́mọgbọ́mọ, àwọn ajínigbé, àwọn ajínipa, àwọn Fúlàní yìí ni wọ́n ti arrest wọn. Wọ́n kọ́kọ́ disguise, wọ́n ṣe bí ọlọ́kadà. Ṣé mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí àwọn tó pọ̀ jù nídìí iṣẹ́ ọ̀kadà Fúlàní ni ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ lọ ṣọ́ àwọn northerners ni. Kódà ẹ lọ wo gbogbo ọ̀kadà stand káàkiri gbogbo ibi táwọn ọlọ́kadà ń dúró sí, 90% àwọn ibi tó ọlọ́kadà ń dúró sí lénìí, mi sọ pé gbogbo ẹ̀ pọ̀, 90% ibi tó ń dúró sí àwọn northerners lè máa bá dé ọ̀kadà sìn. Àwọn náà pọ̀ jù ń bẹ̀ tí wọ́n ṣiṣẹ́ yẹn. So àmọ́ èwo ni ó jẹ́ new, èwo ni fake. Nípínlẹ̀ Ọ̀ṣun lánàá ní iléèwé méjì lọ́tọ̀ọ̀tọ̀ láì ṣe bí kankan ṣo náà ni wọ́n ti mú àwọn agbénipa yìí tí wọ́n ṣe bí ọlọ́kadà. Wọ́n wá rí wọn tí wọ́n ń loitering àwọn iléèwé yẹn. Ibẹ̀ làwọn àmọ̀tẹ́kùn làwọn kan ti fún wọn lọ́wọ́ pé àwọn tá à ń rí níbi àwọn schools yìí ẹ fura sí wọn kó tó di pé àwọn àmọ̀tẹ́kùn lọ arrest wọn. Wọn ò dẹ̀ rí nǹkan kan tó tangible sọ pé àwọn ṣe láwọn iléèwé yẹn. So àwa Yorùbá ẹ jẹ́ ká wà vigilant o, ẹ jẹ́ ká wà vigilant o. Ó dà pé system ṣe ráwọn ará bí yẹn step by step o ni wọ́n máa ń ṣiṣẹ́ wọn. System míì tó tún adopt ìsìn o ni pé káwọn máa gbé àwọn èèyàn ní schools náà tó ti ń fẹ́ gbé àná tí ti ń bẹ̀rẹ̀ sìn. Ní north tẹ́ bá wò bí ilé kéwú mọ́dásà schools, ibẹ̀ náà dẹ̀ ti ń gbé àwọn èèyàn sìn. System tán tún lò sí nìyẹn. So èyí tí wọ́n tún ṣe again ní Ọ̀ṣun sìn, iléèwé ni wọ́n ti mú wọn. Adìrẹ́ni tó máa sọ pé bàbá gbàgede fake news ló fi síta, ò dẹ́rùbà àwọn èèyàn, máa kà fún wa. Àmọ̀tẹ́kùn arrest suspected kidnappers disguised as motorcyclists in Ọ̀ṣun. Headline yẹn nìyẹn o. Ẹ jẹ́ iṣẹ́ ẹ̀ pẹ̀lú ìkẹlẹ̀ bá fi síta káwọn èèyàn lè rí pé kì í ṣe ó wà mo ti ṣe ẹ̀ pẹ̀lú yàn rẹ̀ dìtẹ̀lẹ̀. Headline ẹ̀ lẹ́ ń wò yẹn kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe irọ́. Picture ẹ̀ náà lẹ̀ tó ń wò yẹn. Àwọn àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn pictures yẹn lẹ̀ rí yẹn. So láti lè fi wé wa pé kì í ṣe irọ́ o. Àmọ̀tẹ́kùn arrest suspected kidnappers disguised as motorcyclists in Ọ̀ṣun. March 23, mo dẹ̀ rò pé ní March 23. So current news ni. Àmọ̀tẹ́kùn arrest suspected kidnappers disguised as motorcyclists in Ọ̀ṣun.
This was disclosed in a statement issued by the Amotekun State Commander, Brigadier General Bashiru Adewinbi. Bóyá Adewinbi náà fẹ́ bẹ̀ Adewinbi ni wọ́n kọ yìí o, in Oshogbo on Friday lánàá. The Osun State Amotekun Corps has reported the apprehension of 2 suspected kidnappers in the Okebale area of Oshogbo. Oshogbo ló ti ṣẹlẹ̀, wọ́n ní Okebale. This was disclosed in a statement issued by the Amotekun State Commander, Brigadier General Bashiru Adewinbi, in Oshogbo on Friday. According to the statement, the suspects were apprehended on the premises of Ogidon Grammar School àkọ́kọ́ tán ti mú wọn nìyẹn, and Nawarudin Grammar School ẹlẹ́ẹ̀kejì, Okebale, around 1:50 p.m. on Wednesday. Ìyẹn ni pé àwọn ọmọ yẹn ṣì wà ní school, àwọn arábí yẹn lé ambush kí wọ́n káwọn bóyá kọ́ńgbọ̀n bá jáde 1:50, àwọn ọmọ yẹn ti fẹ́ jáde school, kán jáde kán rọ ìtọ́ máa rọ́nu wọn bóyá nù gbó straight. Ká tún máa wá gbọ́ nínú news wípé wọ́n tún ti kó àwọn ọmọ school ní Ọ̀ṣun o, bóyá 500 trillion ọ̀dẹ́ máa béèrè lọ́wọ́ àwọn yẹn lọ́tẹ̀ yìí káná rí wọn kó. Ìtànṣìkò ní Kaduna 1 billion ni wọ́n ń béèrè. Èyí tí wọ́n kó àwọn tí wọ́n kó ní IDP camp wọ́n béèrè 40 something trillion. Nígbà tí budget Nàìjíríà jẹ́ 25 trillion. So bóyá àwọn eléyìí kaná succeed ni, Ọlọ́run ló mọ èyí tó bá máa béèrè, bóyá 600 trillion náà bá béèrè lọ́wọ́ ìjọba ilẹ̀ Yorùbá. Now, according to the statement, Adewinbi said the suspects, disguised as motorcyclists, commercial motorcyclists, were captured following a tip-off from residents of the areas. So àwọn tí wọ́n gbà àwọn àdúgbò yẹn ni wọ́n fún Àmọ̀tẹ́kùn lọ́wọ́ pé ara àwọn Fúlàní kan bẹ́ẹ̀ tí olóòótọ́ wọ́n ṣe bí ọlọ́kadà ṣùgbọ́n ẹ fura sí wọn káwọn yẹn tó lọ kó wọn. Upon interrogation, ẹ máa gbọ́ o, nígbà tí wọ́n kó wọn tán tí wọ́n bi wọ́n léèrè ọ̀rọ̀, Adewinbi stated that the suspect could not provide a satisfactory explanation for their presence on the school premises during school hours. Wọ́n lè sọ pé nǹkan báyìí làwọn wá bẹ̀, àbí wọ́n lónà ọmọ school pé ta ló fẹ́ gbọ́kadà nú yín o, ṣé yẹn náà dúró ṣe kí lẹ̀ ń ṣe bẹ̀. Wọ́n lè sọ pé nǹkan báyìí làwọn ṣe torí tí wọ́n ṣe ò ṣe sọ síta. Wọ́n lè ambush fáwọn ọmọ yẹn ni pé káwọn ọmọ yẹn close báyìí kan kó tó máa kó nu wọn ni. Mo ń sọ mo tún sọ pé kí gbogbo ilẹ̀ Yorùbá kó ẹ jẹ́ ká sì kí ọ̀lẹ wa o. Let us always be vigilant. Schools wa sìn, we should monitor them, we should secure our schools. Pàápàá jùlọ àwọn iléèwé tó jẹ́ secondary school and primary school tí ò ń ṣe tertiary institutions. Ó dà pé system wọ́n sìn ó ní pé kí wọ́n máa lọ kọ́ ọmọ primary àtọmọ secondary school. Ìtó tún ṣẹlẹ̀ l'Óṣogbo lẹ̀ ń gbọ́ yìí o, ẹjẹ́ máa ká lọ. Upon interrogation, Adewinbi stated that the suspect could not provide a satisfactory explanation for their presence on the school's premises during school hours. He urged residents of the state to remain extra vigilant, cautioning that kidnappers are employing various tactics to ensure their victims, to ensnare their victims, láti dẹ páńpẹ́lẹ̀, to ensnare their victims. They do this by masquerading as innocent individuals, yet they are notorious criminals, he noted. Ẹ̀yin ò ní wọ́n bí ẹni pé àwọn eléyìí o tí wọ́n yàtọ̀ ọlọ́kadà ni wọ́n, èèyàn rẹ̀ ni wọ́n, ṣùgbọ́n the Amotekun commander added that the suspects have been transferred to the police anti-kidnapping unit for further interrogation and for further investigation and prosecution.
Adewinbi urged the general public security awareness and promptly report any suspicious individuals to security agencies. The state government had previously on March 11 raised an alert based on an intelligence report indicating a plot by certain individuals to mobilize criminals with the aim of disrupting farming and school activities. Report indicating a plot by certain individuals to mobilize criminals with the aim of disrupting farming and school activities through kidnappings. Ṣá ti gbọ́ báyìí, iṣẹ́ tí wọ́n tún ń ṣe rèé o, kí oníkálukú wa ká pàkìtì mọ́ra o. Ẹ̀yin tẹ́ ẹ níléèwé, ẹ̀yin oníléèwé tó jẹ́ yìí dá school lẹ̀ tàbẹ́yìn principal commercial schools, please sir, please ma, kindly be vigilant. Tí wọ́n bá máwọn eléyìí sìn, bóyá style tí wọ́n lò ní Kaduna tí wọ́n lọ fi kó àwọn ọmọ ní school wọn, schools méjì náà ni bẹ́ẹ̀ náà ni wọ́n kó yàn Kaduna bẹ́ẹ̀, wọ́n kó ti primary school, wọ́n dẹ̀ kó ti secondary school, méjèèjì ní àdúgbò kan náà. Irú ẹ̀ náà la ilé náà tún ṣe lọ́sùn yìí o, kọ́wọ́ tó tó wọn yìí. Iléèwé kìíní iléèwé kejì l'Óṣogbo, wọ́n ní tàbálẹ̀ iléèwé ọ̀hún làwọn iléèwé méjèèjì wà, and they are both secondary schools. Orí àwọn ọmọ yẹn tó máa kó wọn yọ ló sọ pé káwọn èèyàn rí wọn kán fámọ̀tẹ́kùn lọ́wọ́, kámọ̀tẹ́kùn náà dẹ̀ tètè swag into action by going to the scene of the purported crime kan tó refute. Otherwise Ọlọ́run ló mọ nǹkan tábà tún gbọ́ nu newspaper láàárọ̀ yìí. Yàtọ̀ fáwọn méjì tí wọ́n kó yẹn, ẹ mọ̀ bóyá àwọn tó kù wọ́n wà níbi tán sá pamọ́ sí. So ilẹ̀ Yorùbá gbogbo ìgbà ni mo máa ń sọ pé ẹ jẹ́ ká secure ẹ̀. Oníkálùkù wa náà níṣẹ́ ṣe. Àwọn ìjọba wa wọ́n gbowó security vote. Ẹ̀yin ìjọba ó ti di iṣẹ́ yín báyìí, ó ti di nǹkan fún yín pé ẹ kó àwọn security lọ schools. Ẹ bá wa kó àwọn security lọ sí schools. Gbéyàn bá kún parọ́, ó lákàjáde tẹ́ ẹ gbọ́ yìí. Bí ó bá dẹ̀ ṣẹlẹ̀, ẹ pa àwọn Àmọ̀tẹ́kùn l'Ọ̀ṣun state, ẹ bi wọ́n léèrè pé ṣé lóòótọ́ ni. Bó bá dóòótọ́, ìjọba gbogbo ilẹ̀ Yorùbá pátá, gbogbo ìjọba tó wà nílẹ̀ Yorùbá, all the state governors, ẹ bá wa ṣe nǹkan sáwọn schools wa. System táwọn ẹni ó dá pé system tó tún lò nìyẹn sì pé kí wọ́n máa lọ schools lọ máa kó àwọn ọmọ. Ọlọ́run ti yọ wá o, Ọlọ́run yọ wá o. State ibòmíì mo la túmọ̀ tó tún máa lọ, mo la mọ̀ tí wọ́n tún wà. N tó ṣẹlẹ̀ ní north kán má gbèdé sàlẹ̀ o. Individual ni wọ́n sì jí gbé nísàlẹ̀ tá a ṣe ń pariwo. But system táwọn ń lò ní north ìsìn tí wọ́n kó àwọn ọmọ, lẹ́yìn àwọn ọmọ 280 kìíní kan yẹn, wọ́n tún ti jí another 80 gbé. Oríṣiríṣiríṣi là ń gbọ́ ń bẹ̀. Wọ́n ti wà kọ́ ọjà ọmọ wa gbé níbí kán kọ́ ọmọ school rẹpẹtẹ, kò ṣẹlẹ̀ rí bí. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run ti ṣeun, eléyìí Ọlọ́run ti tètè bá wa mú wọn. Ilẹ̀ Yorùbá ẹ má jẹ́ ká sùn o. Àwọn Fúlàní tá ń wò yìí, mo ń sọ ní gbogbo ìgbà pé wọ́n ní network. Wọ́n ní network. Wọ́n ní àwọn èèyàn tí wọ́n jọ ń ṣe. Wọ́n láwọn èèyàn tán jọ ń ṣe. Wọ́n níbi tí wọ́n fìdí sí, torí pé kò sí ibi tí wọ́n ò sí. Mo dẹ̀ sọ gbogbo ìgbà pé wọ́n wà nínú ìjọba, kódà the present government, wọ́n ní representative tí wọ́n ń bẹ̀, tí ò sápomila, tí ò sì dispute kankan nù yẹn. Wọ́n ní representative tí wọ́n. Kódà nínú gbogbo ológun, wọ́n ní representative tí wọ́n. Tó jẹ́ pé
àwọn gangan ni wọ́n protect integrity wọn. Eléyìí tí mo fẹ́ fi gbéra mi lẹ́sẹ̀ yìí ó ní nǹkan tó tún ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ọ̀gá custom tẹ́ bá rántí kéèsì yẹn, ọ̀gá custom tí wọ́n fún àwọn bandit ní rice ton 6. Àwọn arábí yẹn ní ẹsẹ̀ gidi gan káàkiri. Mo send picture ọ̀gá yẹn sí yín. Custom officers who gave bandits 7 bags of seized rice as ransom for their freedom under fire. Yàtọ̀ fún pé kíní wọ́n kó wọn bọ́n ṣe kó wọn tán ráìsì làwọn fi bẹ́ẹ̀ lára wọn ṣó ń jẹ ẹgbà. Kéèsì yẹn ó yẹ ká ti rántí, ó ti pẹ́ díẹ̀, ó ti ń lọ bí oṣù bíi 3-4 nísìn. Some officers of the Nigerian Customs Service are under serious criticism from the public following their interview with TVC News, where they detailed how they paid ransom to bandits for their freedom. A.A. Mohammed, one of the officers, revealed that he and his team gave 7 bags of seized rice to the bandits as ransom. He said he had seized 37 bags of rice from smugglers prior to the incident, and the bandit demanded for 7 in order to release them. The officers further narrated how he risked his life on a daily basis just to serve Nigeria. Meanwhile, a few days ago, bandits attacked a mosque in Birnin Gwari local government area of Kaduna State, killing 2 worshippers in the process. A community leader, Sonny Usman, told Channels Television that the bandits invaded the mosque at Anguwari Makera in Kwasa community in the local government at about 2 p.m. on Friday and opened fire on the worshippers. He said that 2 people were gunned down by the bandits in the attack. One Kijimo Lowo. According to the source, the Muslim worshippers were observing the second round of the Salat prayer when they were attacked, thereby forcing the remaining people to flee from the mosque. Àwọn Fulani tá à ń sọ yìí, mo sọ lánàá pé mi rò pé ìjọba wa ti ready láti arrest wọn. Then President Tinubu need láti wo inú ìjọba wọn. Mo fọlọ́run bá búra, àwọn tí wọ́n ń gbé àwọn Fulani lẹ́yìn wọ́n wà nínú ìjọba, wọ́n wà presidency, wọ́n wà ní National Assembly, wọ́n wà nínú public service. Àìmọye wọn tán wà káàkiri, wọn ò fẹ́ yàtọ̀ sí, in fact àwọn tó ń ṣiṣẹ́ gbọ̀ngàn kọ́ bẹ̀tà àwọn tí wọ́n jẹ́ olùtìlẹ́yìn wọn. Ìbáwọn tó ń ka orúkọ wọn la gbọ́, àwọn lẹ́sìmọ̀ tó ń ṣiṣẹ́ underground silently tí anybody ò tí gbọ́ rárá. And that is why tó fi jẹ́ pé mi ìmọ̀ bóyá wọ́n advice Tinubu ni o, bóyá wọ́n sì ń plan kankan ni o. I expect by now kí wọ́n ti dọ̀yà àwọn Fulani. Ẹnìkan sọ nínú àwọn analyst ní last week pé ọwọ́ pé wọ́n ti ẹ̀ béèrè ransom of such huge amount of money ó ti tó fún gọ́fìmẹ̀ntì lọ́tọ̀ láti declare àwọn pé kí wọ́n yanjú wọn. Because a lè má mọ̀, these guys have hold Nigeria to ransom now. Nigeria fúnra rẹ̀ àwọn arábí ti colonize wa ló mean fún wọn láti máa jíyàn gbé láti máa béèrè ransom. Lánàá agbọ́lẹ́nu ìyá yẹn pé àwọn ọmọ skul tí wọ́n kó yẹn wọ́n sọ pé àwọn ti ń pa nínú wọn. Ọmọ ọdún mélòó ni wọ́n? Ẹ̀ṣẹ̀ tẹ́bí kálukú ṣẹ̀ ní pé àjọ ọmọ Nàìjíríà àṣẹ àrò, kò sí pé bóyá àwa àti wọ́n ṣe anything o. Ìbáwọn custom lára àwọn tó jẹ́ security lẹ́gbọ́ tó gbé táwọn náà sọ ransom wì, ṣé wọ́n nímọ̀ lọ́wọ́ ni?
ṣé custom ò níbọn lọ́wọ́ àmọ́ n tó wà lọ́wọ́ Fúlàní kì í ṣẹgbẹ́ custom bí custom tó pẹ́ àwọn ọ̀bọ̀n tó jẹ́ pé tán bá ti gbé sí tán ti gbé kúrò ní safe knob tán bá ti tí wọ́n kúrò ní cock and shoot rárá o kán má tẹ̀ trigger ni ó ń lọ tiẹ̀ nìyẹn àwọn ìbọn pump action àwọn ọ̀bọ̀n jágámù ló wà lọ́wọ́ wọn because gbogbo owó ransom tó ń gbà yẹn wọ́n fi equip ara wọn ni wọ́n dẹ̀ tó láwọn tó ń sponsor wọn tí wọ́n ra sophisticated weapons fún wọn tó jẹ́ gbogbo owó tán bá gbà àwọn fi ń dolówó sí ni ẹjọ́ wọn kọ́ o bí Nàìjíríà ṣe gbà wọ́n láyè ni lára ọmọ Yorùbá lára ọmọ Nàìjíríà jẹ́ sọ pé ọmọ Nàìjíríà kì í ṣe ọmọ Yorùbá tó ọmọ Nàìjíríà míì tó tún jẹ́ pé ibi tá ara bí ìjẹ́ tó fẹ́ fúrọ̀ dé another one ẹni ẹlẹ́ni tó ṣẹ̀ márì wọ́n pàdánù wọ́n dẹ̀ fọ́ọ̀sì ìyàwó ẹ̀ pé dandan kó já àwẹ̀. Newly married man killed as bandits forced Muslim woman to break fast. A newly married man identified as Sonny was among 21 persons shot dead by bandits who invaded a weekly market in Madaka. Gbogbo àwọn nǹkan tá à ń kà yìí àkà wọn torí ẹ wò ó tiẹ̀ ń fọ́ mi lórí. Lójoojúmọ́ là ń ka activities àwọn ará bíi kò wá sí pé ìgbà kan kò sí bẹ̀rù mọ́ kò dẹ̀ sí kan tó jẹ́ kí wọ́n rí bẹ́ẹ̀ kò sí kan tó jẹ́ kán gbàyè tó bẹ́ẹ̀ ju pé nígbà tíjọba Tinubu dé ẹ máa ṣọ́ the first 2 weeks even first 1 month 2 months wọ́n kọ́kọ́ ṣèràró wọ́n fi study ilẹ̀ ni wọ́n fẹ́ worú ìjọba wo ṣèjọba tó witch láti pa àwọn dànù pẹ̀lú activities àwọn àbíjọba tí ò ní interest nínú ìwà táwọn wù so wọ́n kọ́kọ́ fi yẹn study then the next step they took was wọ́n jiyàn gbé díẹ̀ wọ́n wo kí ni reaction government máa jẹ́ àwọn ẹ̀ ti rí pé reaction yẹn is not so serious kí ni nǹkan tó ṣe wọ́n kàn rí mọ́nú ìwà yẹn ni ojoojúmọ́ ni wọ́n wá ń re-strategize everyday ni wọ́n re-strategize kí la fẹ́ ṣe é sìn èèyàn méjì la gbé tẹ́lẹ̀ iye báyìí là ń gbà now we are going to be collecting social amount tí group A tó bá ti béèrè iye kan iye yẹn náà ni group B náà máa béèrè ẹ wo bí tá a ti bára wa fídíò tá a ṣó lánàá bàbá Bánjí Akíntóyè sọ̀rọ̀ ń bẹ ìbẹ̀kún so everyone knows that synergy is no more working. I'm telling you the real fact. That synergy is no more working. Ìjọsopọ̀ wa yẹn kò ṣiṣẹ́. Man nọ́tánà Fúlàní tó sọ̀rọ̀ pé òun mú Fúlàní against Nigeria. Nǹkan tí máa yẹn sọ. Máa yẹn jẹ́ kó yé wa pé for the past more than 100 years ago ló jẹ́ pé àwọn tí ń fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde sáwọn àtókù ni wípé àjọṣepọ̀ wa ò dánmọ́rán pàápàá jùlọ àwọn àtàwọn Yíbò wọ́n ní gbogbo ẹ̀rí táwọn bá wọn rí ò dénú gbogbo táwọn ń ṣe fún wọn kò dénú láti more than 100 years wọ́n ní àjọṣepọ̀ àwọn pẹ̀lú wọn ò dán kò lè work nísìnyí Yorùbá gbàjọba ẹ̀wò tún tí wọ́n ń pa kó má yà wá lẹ́nu pé Rúfáì òun kan ti padà lẹ́yìn Tinubu o ó ti ń lọ liaise mú àwọn kan kí ló fẹ́ ṣe wọ́n fẹ́ gbàjọba 2027 àrí bill tí wọ́n submit lára wọn ló submit ẹ̀ o pé kí Tinubu má padà wá kí South West má tiẹ̀ feel kọ́ tiẹ̀ má feel the any government any presidential candidate at all àwọn bí region méjì kan ní north bí mẹ́ta ni kò field in àwọn èèyàn are we fools kò dẹ̀ sí nǹkan tó ń ṣe wọ́n ju pé they can never be subservient they can never be submissive to another region
wọn ò ríra wọn bí ẹni pé wọn ò lè ṣe, they cannot adjust kí region kan máa rúùlù wọn kan máa ṣe yẹsà fún region kan láì ṣe nọ́tánà ẹgbẹ́ wọn, wọn ò fẹ́ kó ṣàjà wọn kó ṣàjà wọn kó ṣàjà wọn ní tó wù wọn tó fẹ́ nìyẹn. And if we close our eyes and continue like that, tí Tinubu bá kú òmẹ tọmọ Yorùbá sì wà ní Nàìjíríà ẹ rí pé mo rẹ́rìn, I laugh in broken, ẹ̀rín broken mo rí yẹn. Tí Tinubu bá kú lórí ìjọba, tí Fúlàní wá tún gbàjọba padà, ẹ gbàgbé ẹ̀. Yorùbá rí ògo, òun ló ṣe jẹ́ pé either break or bend they should share the thing. Ẹ jẹ́ ká oníkálùkù, ẹ jẹ́ kán pè oníkálùkù máa lọ. Fàpẹẹrẹ nígbà tá a ṣe wà papọ̀ kò sẹ́ni tó máa wó lọ́wọ́, but as soon as tó create region, as soon as tó create region, ẹni tí wọ́n gbé western region fún ṣe bá rí bó ṣe perform. Ṣé rí ìkọ́mọlùbọ Yorùbá pẹ̀lú àwọn tó kù yìí, ògo Yorùbá ò tí ì lè yọ. Ẹ̀yin ẹ jẹ́ kó di pé Yorùbá náà wá dá gbé ọmú tiẹ̀, ẹ wà ríran wò ntọ́mọ Yorùbá máa ṣe. Corporate ẹnu wa ò kò, ẹ rí pé by force ẹnu wa máa kò. Kò sí nǹkan tó sì ń fìyà jẹ wá ju pé ìkọ́mọlùbọ yìí òun ló sì ń fà, ìkọ́mọlùbọ ìjọṣepọ̀ gbogbo wa òun ló sì ń fà. Ẹníṣẹ́ wẹ́ẹ̀dì wọ́n padà nù, bó o rìn onímọ̀ rìn, wọ́n ṣe fún wọn náà tí náà ṣe fáà náà ṣe fúnlẹ̀ Yíbò. Ìran kan ṣo, ìran kan, just one region, Fulani. Wọ́n da Haúsá láàmú, Haúsá fúnra rẹ̀ wọ́n dà wọ́n láàmú, wọ́n da Yorùbá láàmú, wọ́n da Yíbò láàmú, south ò mórí bọ́, ìran kan ṣo. Ẹ̀ṣọ́ wá jẹ́ dandan wá ní ká máa báran yẹn ká sopọ̀ mọ́ran yẹn ká jọ máa ká jọ tó àṣìṣe. Tó bá wá wọ́n lè bàtà bá yọ̀ da wọn kókè o, ẹ máa da àárín ara yín rú, ayọ̀dá yín àkìnṣe ara yín mọ́. Ẹ jẹ́ ká wà dá dúró ká ẹ máa ṣòṣì tó wùn yìí. I am too sure, I am too sure. A lè dá wà ní region tiwa àwa Yorùbá, ká dá wà country wa, or ká dá wà ní Yorùbá nation tiwa, because we are a nation already. Gbogbo àwa Yorùbá yìí, we are Yorùbá nation already. So ká wá dá wà láàrin nation wa, kí Fúlàní kan wá lóhùn wọlé wa. Mo mọ̀ pé àwọn kan bá fi ṣalákòóso ń gbà yẹn, ẹnu wọn á kàlù wọn lè pàṣẹ. Gbogbo tí Fúlàní kó ẹwọ́n kan tó ọmọkùnrin tí ọmọ balẹ̀ tí wọ́n ṣáta play níjẹta, ó ní Fúlàní kó ẹran wá sí school to the extent that àwọn ti kó àwọn ọmọ school yẹn kúrò ní school yẹn, níbo náà ká àwọn ọmọ lọ lórílẹ̀ bàbá wọn ni o, bóyá nu ilé kan náà lọ rẹ́ẹ̀dì tán káwọn ọmọ wọn sí tán fi lọ school. Fúlàní lé àwọn ọmọ kó school, wọ́n torí Fúlàní kó àwọn ọmọ kó school ní ilẹ̀ tí wọ́n bí wọn sí. Tó bá jẹ́ pàdá wà ní ṣé Fúlàní àtọ́rú ẹ̀wù, wọ́n ti ní sọ pé ẹ gbé wọn ọ̀yá ẹ lọ gbé wọn, bẹ̀tà ló fẹ́ pàṣẹ rú ẹ̀, because we are still in Nigeria, we are still under Nigeria. Wọ́n á máa claim fún yín pé àwọn ní fundamental human right, àwọn ní constitutional right láti gbébi tó bá wà wọn káàkiri Nàìjíríà. Wọ́n máa sọ fún wa bẹ́ẹ̀ náà náà claim yìí. Ó lẹ ṣe rí táwọn governors yẹn tó jẹ́ pé tán bá dìde, tí gbogbo bá dìde tó bá sọ pé yá kí Fúlàní kó, lẹ ṣe rí tí governor kan jáde pé ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwò, torí pé constitutionally wọ́n ní right láti gbébi tó bá wù wọ́n, in as much tó jẹ́ pé wọ́n consider wọn as ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ṣé ìbágbépọ̀ ọ̀ràn òun ni constitution sọ pé kán máa bá wa gbé ni? Bó sọ̀rọ̀ wọ́n á yọ̀dà wọ́n lè gèrí yàn dànù,
kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀ sí wọn. Àìmọye tán ti ṣe gbé. Mo dúpẹ́ ẹyọ kan fún bàbá Tinubu. Wọ́n ṣe nǹkan kan tó dùn mọ́ mi. Kí ni? Tó bá jẹ́ pé ìjọba tó lọ ni Bódèjò security tó lóhùn dálẹ̀ vigilante tó dálẹ̀ á ṣe gbé and by now àwọn yẹn ti túbọ̀ máa tẹ̀rọ kékeré gan ní ìtàn rí àwọn yẹn túbọ̀ máa terrorize wá sí pẹ̀lú gbogbo bọ́n ṣe halẹ̀ mọ́ Tinubu tó ó ṣàdúró kọ̀ kò release Bódèjò. Lánàá òde yìí ni wọ́n gbé Bódèjò lọ sí court. Lánàá yìí ni wọ́n gbé lọ sí court. Wọ́n sọ fún un pé wọ́n fẹ́ release ẹ̀ wọ́n release òun kan ṣe kinní kan. But unfortunately for him wọn ò gbà o. Bódèjò wọ́n gbé lọ sí kóòtù lánàá. Ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀. Òun ti ń fọkàn sí pé torí nǹkan tóun fáìlì sí kóòtù tí lọ́ọ̀yà ẹ̀ fáìlì ni pé kí wọ́n sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ kankan kí wọ́n cancel nǹkan tí federal government ṣe kán release òun kó máa bọ̀ nílé. Bẹ́ẹ̀ tí nígbà tó dé court ọ̀rọ̀ tún bẹ́yìn yọ torí pé wọ́n ti kanta òun náà ní court wọ́n ti fi ẹ̀sùn bíi méjì mẹ́ta kan already. Ó dé court báyìí wọ́n fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ ni pé ṣóṣì àbí òṣè kan kó máa lọ. Ìgbòdébè adájọ́ ní ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ o ọ̀tọ̀ ní táwọn tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀ torí pé àwọn tó pe ẹ̀ lẹ́jọ́ wọ́n ti fi ẹ̀sùn tuntun míì wọ́n ti fi kàn ẹ́. All you need to do is to enter your plea. Mo jẹ̀bi àbí mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé ó yá. Detained Miyetti Allah president appears in court ordered to enter plea. The judge ordered detained Miyetti Allah president to enter his plea. Federal government on Thursday produced the detained president Miyetti Allah counterhall Bello Bódèjò in a federal high court Abuja. Bódèjò was brought before Justice Iyan Eko amidst tight security. The news agency of Nigeria NAN report that there was a deployment of security personnel within and around the high-rise building as the court delivered a ruling on Bódèjò's motion seeking an unconditional release from the Defense Intelligence Agency custody. Justice Eko had on March 13 fixed today for ruling on the motion following the failure of the federal government to file a charge and arraign Bódèjò in court for alleged Upon resuming hearing on Friday, Justice Eko in his ruling, Justice Eko had on March 13 fixed today for ruling on the motion following the failure of federal government to file a charge and arraign Bódèjò in court for alleged terrorism offence. Upon resumed hearing on Friday, Justice Eko in his ruling held that the motion had been overtaken by events. Gbọ́dọ̀ tó ti bẹ́yìn yọ. The prosecution having filed a charge against the Miyetti Allah president. The judge therefore ordered the defendant to enter his plea. NAN report that Bódèjò, who is being preferred with a 3-count charge, is currently taking his plea. Bódèjò lè bọ̀ nú ẹ̀ lágbára Ọlọ́run torí pé gbogbo ẹ̀mí tí wọ́n ti gbà ní Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀. Òun dẹ̀ ní chairman àwọn agbénipa Fulani. That is why I have been calling government pé kí wọ́n proscribe Miyetti Allah as criminal group, as terrorist group, as group agbénipa. Bódèjò fúnra lára rẹ̀ àtàwọn ẹgbẹ́ ẹ̀ tó kù nínú Miyetti Allah kí wọ́n arrest every one of them. Torí pé àwọn gan ní bá àṣàlẹ̀ àwọn Fulani. Nígbà ayé Buhari máa ń pè wọ́n máa ń bẹ̀ wọ́n ni. Buhari máa ń bá wọn ṣe mítìn tó máa ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n nísìn ọ̀rọ̀ ti change. Ṣé ẹ ríṣẹ́? Wọ́n tún sì ń lagídí pé kí wọ́n kàn fi ọ̀hún sílẹ̀ ní court. Lẹ́yìn tó o ti ṣẹ̀ tó mọ̀ pé o ṣẹ̀. Bọ̀tínú tó wà yìí kò lè bọ́ mbẹ̀. Tó gbogbo àwa Yorùbá ẹ jọ̀wọ́ torí t'Ọlọ́hun
ẹ jẹ́ ká secure territory wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ní school ẹ má bá mi share fídíò ìfáwọn tó bá ní school kí wọ́n wò kán lè mọ̀ wípé all our schools must be secured. Bí wọ́n máa lọ sí army barrack lọ gba àwọn army wa ní o, bí wọ́n máa lọ gba àwọn àmọ̀tẹ́kùn ní àmọ̀tẹ́kùn tẹ̀lé wá advisable kán lọ gbà wá, kán bá dẹ̀ fi máa gba àwọn ọlọ́pàá tàbí army kan jẹ́ kó jẹ́ Yorùbá ni wọ́n máa gbà tí wọ́n máa fún wọn níye kan kán máa bá wa ṣọ́ àwọn schools wọn. Ọlọ́run ò ní já fojú sunkún ọmọ o. Ẹ̀yin òbí tẹ́ ẹ ṣe parent teachers association meeting ẹ bá àwọn school authority sọ ǹjẹ́ ààbò wà náà tẹ́ provide fáwọn school yìí kí wọ́n provide ààbò. Ní tó ṣẹlẹ̀ lọ́sùn tẹ́ gbọ́ yẹn Ọlọ́run ló yọ àwọn ọmọ yẹn Ọlọ́run ti tètè sọ pé kámọ̀tẹ́kùn rí wọn mú. Bẹ́yìn náà bá dẹ̀ fojú ara yín rí tẹ́ ti rí pé rìn tẹ́ni yìí rìn ó ti dìrìn kọ́sẹ̀kọ́sẹ̀ ẹ tètè alátàwọn agbófinró. Ìyẹn ló yọ àwọn ọmọ yẹn. Àwọn ará àdúgbò tó rí wọn tó wò pé kí náà eléyìí ṣe léèwé tọ́dẹ̀ mọ̀ pé Fúlàní ni wọn náà tètè aláàtà àmọ̀tẹ́kùn kámọ̀tẹ́kùn tó wá kó wọn. Otherwise Ọlọ́run ló mọ̀ tábà tó máa sọ láàárọ̀ ìbá ẹ̀ bóyá lẹ̀ tó mọ́ ìbóyá newspaper ìbá tó ti kú pé wọ́n ti kó àwọn ọmọ ní Òṣogbo. Ọlọ́run ti bá wa ṣe. Gbogbo àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ káwa náà yàtọ̀ fún àpè Gani Adams àpè Sunday Igboho ìtọ́wà within àwa náà fúnra wa within our reach ẹ jẹ́ káwa náà kọ́kọ́ ṣe náà láti fi dáàbò bo territory wa. Ká má gbọ́kànlé pé kinní kan bọ̀ then ẹ̀yin tẹ́ wà public schools àwa ẹ̀yin tẹ́ jẹ́jọba tẹ́ dá public schools sílẹ̀ ẹ bá wa secure àwọn schools wa àwọn ọmọ wa ní fojú sunkún wọn. This is a very urgent action tẹ́ gbọ́dọ̀ take as a matter of fact. Wọ́n ti ṣe ní north wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ kán má tún gbédésàlẹ̀ tiwa náà torí pé ìkú àwọn ọmọ yẹn pọ̀ ó máa attract ransom tó máa tètè san. Ọlọ́run á ṣàánú wa o. Now tẹ́ ẹ bá rántí ní 2022 àwọn dear criminal devil láàrin àwọn Fúlàní agbénipa BBC lọ interview wọn. Àwọn BBC yẹn bọ́n ṣe ráyè dọ́dọ̀ wọn I don't know àwọn Fúlàní ẹgbẹ́ wọn náà ní ṣá anyways. Àwọn nǹkan táwọn ènìyàn sọ ẹ ti rí i pé wọ́n ní confidence. Àwọn ọ̀gá wọn gan ni wọ́n dìdí lọ interview wọ́n dìdí lọ bá sọ̀rọ̀. Ẹ rí i pé àwọn ẹni tá à ń sọ wọ́n ní confidence gan. Ẹ gbọ́ interview yẹn ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ. Authorities in Zamfara think there are as many as 30,000 bandits out here, split into around 100 heavily armed gangs. Ado Aliru commands one of those gangs. He is one of the most feared warlords in Zamfara. The police have put a bounty on his head of 5 million naira for his role in a recent massacre. Kaga mu mun dauko bindigogin mu mun shigo karkara ita ce zanga-zangan mu gaskiya lokacin gwamnati za ta tashi ta gano cewa shi menene matsalar mu idan ta neme mu mu gaya mata matsalar mu. Ka duba ka gani akwai labi ko wurin inda za su kiwo ka yi alƙalanci a matsayinka na ɗan jarida ka duba ka gani akwai shi ko babu. Ban sanuwa inda mana ta yi sai dai mutum ya shiga ko ka ɗauke ta ga kai ko ka bi hanyar mota ko hanyar jirgi ko ka kai ta cikin duki ta faɗuwa tana wasu na mutuwa. Wanda ya yi daji can ya tafi daji dajin ma jirgi na biye da mutane na kashe musu dabbobi. Shi bahilla ce ya an kai ya zan banza a Najeriya. Ka ɗauki kamar mutum nawa a kidnapping? Ai ne ban taɓa ɗauko mutum ba. Sai dai yara. Amma ni da kaina ban taɓa ɗauko mutum ba sai dai in je harbe shi. Ka harbi kamar mutum nawa? Ka harbi kamar mutum nawa? To gaskiya yan banga kan tsakani da Allah da Annabi wanda na kashe gaskiya to gaskiya tsakanin da Allah gaskiya ban san iyakar su ba yanzu. If the bandits of Zamfara want to hurt the government, they also want to make money. In early 2021, these two aims combined in an attack that copied the tactics of Boko Haram. Nearly 300 schoolgirls were abducted from the government-run high school in Jangebe. Among them were 5 girls from my own extended family. One house, son ka kokolo su, son ka sai ron matsai tsayanin duk sai da son ka taro
son ka tura mu can ne abin ga hanya son ka ce mahaifa muna ta haya suna bugun bindigogi muna ta haya suna bugun bindigogi. Ni auren lida kowa ya kama waɗansu sunana gaskiya ni dai na ji tsoro kuma na so in ce masa gan mata amma sai ga wani ya shigo ya ce mu buɗe ɗaki duk dai wasu sun ka kwanta nan ƙarƙashin gado sun ka shige ya ce su hito ko ya halbe su sai duk sun ka hito waje. This is one of the bandits who led the attack on the girls. It took me 5 months to contact him and another 4 to persuade him to meet. I eventually met Abu Sani deep in the forest. Kana cikin wayanda suka ɗauka yara a jan gebe 'yan mata? Kwarai, muna ciki. Yara nawa kuka ɗauka, mata nawa kuka ɗauka? 280. Za ka iya gaya mana dalilin da ya sa kuka ɗauka 'yan matan nan? Muka zo mu kuma da kaka ta yi ruwa suka yi sauki aka fara turo mana jami'ai inda muke sai muka ce to bari mu goda ma gwamnati in ta shiga wannan lamarin matsala ake samu shi yasa muka zo jan gebe muka ɗauko 'yan makaranta tunda sun hana mu wuce mu zo gida dole mu ɓata mata rai muka zo muka ɗauko 'yan makarantar jan gebe. Shin wani irin mutum zai shiga ɗaki da yara 'yan mata suke kwance ya ɗauko su da daddare saboda matsala da yake da wani? To bari yi maka wani misali wanda kila shi za ka yi fahimta da shi. Kasan an ce idan ka yi laifi ɗaya za a yi maka wani ɗigo da zuciya idan ka ƙara wani za a yi maka ɗigo da haka a ɗige ma zuciya ta zamba irin. To wanda ke iri waɗannan harukokin baya jin ya damu da duk irin abubuwan da ke faruwa saboda bushewar zuciya. Amma mu dai illa abin da zan ce muna ba su haƙuri. Amma mu ba mu ji wata damuwa da irin haka ne sam. Saboda mu iya abin da muke gani mun yi ma gwamnati mun fata mata rai shine kawai. Gudu sun ka kama tura mara gudu. Muna nan muna gudu muna taka ƙayoyi mun ka kai cikin gebe sun ka ce mu rudduka. Da mun ka rudduka sun ka kama kabbara suna cewa Allahu akbar. Ai yan boko ko mu mun iya karatu in mun ka ta can su karantar da. Ya ce to kun ga bokon ku ba ta da rana tunda ABCD ɗaya kun ka iya. Mun ka ce su bari za mu faɗa musu duk dai wasu karatu haka. Mun fara gaya musu kuma sun ka ce ba su so ya ga karatun boko amma dai kuma wallahi bai da amfani mu bayyane ne. Mun ka nuna musu dai duk ba mu iya baran karatu. Sun ce inda sai na ci gaba da makaranta. Ya ce to ya shi kuma ya sha alwashin duk an ka kuma wannan makaranta sai ya ƙara ɗauka. In northern Nigeria, kidnap for ransom has become a lucrative industry, a business that has helped to displace close to 1 million people in Zamfara alone. With the Jangebe schoolgirls still in captivity, Zamfara's government was forced to negotiate. To kaman yaya bayan an yi maganganu nawa aka biya ko me aka yi aka ba da yara? Da mun ce za a ba mu miliyan 300. Daga baya aka haɗa mu da wasu aka yi ta maganganu shine dai suka ba da miliyan 60 aka sake su. Aka suka bayar. Miliyan 60 suka bayar aka sake su. Miliyan 60? Kaga miliyan 60 din? Da ido na mu muka karɓo su. To me kuka yi da wannan kuɗin? Mun ƙaro bindigogi ne da su. Our youth involved in criminality. Why is the media, some section of the media, profiling us negatively that today each and every community across the country sees an average pastoralist as a criminal? And the irony of it all is we are not also left out of crime.
we are at the receiving end of whatever you think of in criminality. Have you consulted the relevant stakeholders in getting all these people recruited? You train them, excluding an ethnic group completely out of the process, and you want them to go and maintain peace in that community. How do you shave my head in my absence? So we believe the process is faulty, it's not well intentioned, and it should be you should go back and look at it again. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.